Kìnìún akéwì mo tún dé o lákọ̀tún. Ọkùnrin kìkì mọ̀ ajé pariwo bí ẹyẹ oko má ti fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìn. Mo ti kẹlẹ̀kùn mo fẹ́ wọlé àròyé wá ìlú Ìgànná ni mo fẹ́ rè. Gbogbo ọmọ ọkọ Ìgànná ẹyẹ máa bọ̀ wá gbóríkèlé bàbá tó bí yín lọ́mọ. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ mú gègé òun tákàdá kẹ́ máa wá gbọ́ làbárè. Ìgànná ni yín olóró ọmọ Ṣàbí, ọmọ ọba Gándí Ṣàbí Ṣàfà. Ìgànná òṣìṣẹ́ mọdẹ nílé Àwídẹ́rẹ́. Ìgànná arọ́fà má sojo, Ìgànná arọ́fà má bẹ̀rù. Ìran Ìgànná kì í gbọ́fà lẹ́yìn, gbágbágbá iwájú ni bàbá yín fi ń gbọ́ta. Ìgànná kì í jalè lọ́jà, agodogbo ẹ̀ ni bàbá yín gbé wa bí aṣọ. Ọmọ òlé màlẹ́ gòkè òbìkì, ìmàlẹ́ ṣe wá gbà agbádá ń fẹ́lẹ́lẹ́ lójú omi. Ọmọ òbóbìnrin tó fẹ́ wà hàn, ọmọ yígbiri abògùn yígbiri láàjà. Apá ìkúté ilé òká òsà nínú yígbiri ló mọ. Ọmọ yẹ̀bùyẹ̀bù kó má jà tẹlẹsẹ̀ níyà. Torẹ́ ni gbogbo kọ́ ní rówó ẹṣin. Okòló àró, alágàjà, Àwídẹ́rẹ́, ọba ni. Ẹ ò lóṣó, ẹ ò lájẹ, ọmọ orí odó lẹ fi ń lora yín nílé bàbá ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń kí yín lé bàbá tó bí yín lọ́mọ. Ìgànná ẹ̀yin lọ́ máa tẹ̀yìn bẹ́lúdò. Ọmọ olómi tééré, wọ́n ní wọn ò mọ bí ó tòfìkì ti ṣàwágànná. Lọ́jọ́ wọn bá ń bínú, bàbá yín ni ẹ járe lé wa. Lọ́jọ́ tẹ́ ẹ bá fẹ́ jà lẹ́sùn máa bomi òfìkì mu. Gbogbo ẹni tó bá ń bínú yín kẹ́ ẹ máa fi wọ́n fìkìfìkì. Ẹ̀yin lọ́mọ òfìkì bímọ tẹ́rùtẹ́rù. Òfìkì dákun má fì mí, ojú mi ò tún sàlẹ̀ omi. Ìgànná onílà púpọ̀ àbí kẹ́kẹ́ wọn rẹ bí ẹni jajẹ. Ìgànná ọmọ àjìbá. Ọmọ ọlọ́ba ń jó olóògùn yọ̀. Alágàdá ogun ọmọ gbé náà tágbélẹ̀ bí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n kí yín nílé bàbá ẹ̀yìn. Èèyàn bí àparò láyé ń fẹ́, ọmọ ajúlójú ẹlẹ́gàn kó wòran. Àràbá ńlá ni ọmọ odò tó dá ìwà. Gbogbo ọmọ bíbí Ìgànná lọmọ olórábẹ sátì ò gbọdọ̀ ṣojo. Bá àrétè ẹ pọ̀tún ẹ mú kan fáyàbá ẹ fètè kọlà á dànìdànì. Ìkọlà tí ó mọ̀ yín yóò gbowó rà lọ́wọ́ ẹ̀yin nílé àríbi ó. Ẹ̀yin lọ ọmọ ẹsẹ̀ nílé bàbá ẹ̀yin, ọmọ ojú ọ̀rẹ́ sẹ̀ mọ́ nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ojú oró ìjẹsẹ̀ yóò tó mi, ọ̀kẹ́rẹ́ òjò mi òfìkì ó tòrò. Ojú òré bá jẹ́sẹ̀ yóò tó mi, ọ̀kẹ́rẹ́ ìbàjẹ́ kọ́ mi òfìkì ó tòrò. Kí làbá ń bọ̀bà fún Ọ̀ṣun? A kì í sanwó odò lófìkì ká tó wọlé ayé bí ó. Òtítọ́ ni Ṣàbí pọ̀ ní Ìgànná, ṣùgbọ́n gbogbo ilẹ̀ lórúkọ ẹ̀yin lọ́mọ òfìkì dámọ̀ tẹ́rùtẹ́rù. Gbogbo ọmọ bíbí Ìgànná báyìí ni wọ́n kí ilé bàbá tó bí yín lọ́mọ. Àìbámọ̀ wọ́n lè bí yín léèrè pé ta lókè yìí délédélé. Ẹ máa wí fún wọn pé àdúrà gbèmí Kìnìún akéwì lèmi jẹ́. Ẹ̀yin lójú ọba fìdíyẹn gàn ló ń pèdè àrà sí yín létí lókè oríkèlé bàbá tó bí yín lọ́mọ.